Gíèsí fẹ̀rẹ̀ máa délé Gíèsí nílé Ifẹ̀ ó dáyé ọmọ ilé Ifẹ̀ òye lágbo ọmọ owó mínú kì í kọba ìpẹ́ ọ ní ẹrù jẹ̀jẹ̀ hàn dúró kí wọn nífẹ̀ẹ́ ọ ní hàn bẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ òye lágbo. nílùú ọ̀nìrìnsà olórí ọba aládé gbogbo ọ̀ní adéyẹyẹ ẹni ìtàn Ògúnwùsì ọjọ́jọ́ kí bomi pè é ní mọ́ máa délé Gíèsí o. kò ga kò bẹ̀rẹ̀ náà mí kí wọn nífẹ̀ẹ́ ò tẹ́ni mọ́kọ́ba nífẹ̀ẹ́ mọ́lẹ̀kùn ọba lọ́nà ìṣẹ́ṣẹ́ fún adìmúlá lọ́lẹ̀ pọ̀lọ́dọ̀. lọ́bàdìlẹ̀ Gíèsí ní ilé Ifẹ̀ ọ̀ní bá mi ràn jájá kọ́yà nílé Gíèsí ọdún ilé Gíèsí ò nílé Ifẹ̀ òye ògidì ọmọ Ifẹ̀ òdìlé Gíèsí ìyàn lọ́mọlẹ́yọ̀ àkún àti òkun ọ̀ọ́ni ọ̀tàyè sọ bí ìgbà ajẹ́rẹ́ abojú jọjọ òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀ ọmọládé ọmọ bírọ̀ ọmọ àjọ ń gbọ́dọ̀ ọmọ oṣù mẹ́rù ti kú ọmọ bíọ́lá ti ń ńlá ọní tí gòkè èsìmẹ́rin ó wí ẹrù sẹ́kẹ́ mẹ́fà mú ọmọ aláàrán orí nílé Gíèsí ọba Gíèsí rè jana ọba débòye rè pólé lárọ̀ kámọ́dí kóró Gíèsí fèrè gbólẹ́sẹ̀ nílé Gíèsí ọmọ Lùsì ọmọ débòye ọmọ débò súra ọmọ erin méjì yálọ ọmọ erin gangan lé ọmọ erin gangan òde ọmọ erin ajíbẹ̀wájí erin ajíbò ògùn sọ̀rọ̀. máa tún máa kílé Gíèsí ògidì ọmọ fẹ́ mọ́lẹ́lé Gíèsí o ẹ lọ́mọlé Gíèsí ọmọ erin fi mí joyè kọ́rùn mi mọ́ ọmọ erin fi mí joyè kí mi dẹ́kun bèbí ọ̀nà yíyẹ erin sábàrà lùbàrà ó sọ lọ́rọ̀ tí sọ̀sọ̀rọ̀ gúúsọ̀ ọmọ níbàyọ̀ ọmọ bọ́dẹ̀rẹ́ àgbo ìbọn ìkòkòdègbò dẹ̀rù pàràkà òde gbídó egungun tá ò jẹgẹ nílé alẹ́gbẹ́lẹ̀ ìyàmọ̀ parakọ́gi ó dégbò ògbóde kàkà bí ọ̀ní mìíràn àkàkà tí a kò ọkùnrin o nílé Gíèsí o ẹ̀bá mẹ́kẹ́ o nílé Ifẹ̀ ò dáyé nílé Ifẹ̀ adìmúlà ó bá Gíèsí ògidì ọmọ Ifẹ̀